mo nígbàgbọ́ pé yìí náà bá fọ́nrán kan pàdé láti Ọ̀yọ́ kì í ṣẹni méjì ló sọ̀rọ̀ bàbá wa Aláàfin Ọ̀wọ́ Adé fúnra lára wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ ó jẹ́ kàyéfì ó sì dùn ní yéye ó jẹ́ tí ó yẹ ká gbọ́ látọ̀dọ̀ wọn ṣùgbọ́n lo and behold a gbọ́ láti ọ̀dọ̀ wọn lóòótọ́ ló ṣe lé àna ọ̀jà sunkún sí pàpà síbẹ̀síbẹ̀ náà bọ́ọ̀rẹ̀ ní bá jalè ó ṣe làwé lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn ibìkan bẹ tó jẹ́ pé ọ̀tọ̀ ní tó yẹ ká bá pàdé ń bẹ n ò fẹ́ sọ pé ìmí tó ti yẹ ká bá nǹkan kan la wá bá pàdé ń bẹ no ṣùgbọ́n tó máa ń jẹ́ pé ọ̀tọ̀ ní tó yẹ ká bá pàdé ń bẹ ṣùgbọ́n tó jẹ́ pé ní tí ọ̀yá bá pàdé ń bẹ là bá pàdé ń bẹ kò sí méjì tí fi ṣe ni ju pé a máa dùn ní yéye a máa dùn yàn lọ́pọ̀ a máa dùn yàn wọnú eegun ara Aláàfin sọ̀rọ̀ kábíyèsí ọlọ́jà tìlú Àgọ́ Ọ̀já àwọn náà fèsì kẹ́ni Aláàfin Ọ̀wọ́ Adé sọ èsì wo ni kábíyèsí ọlọ́jà tìlú Àgọ́ Ọ̀já fọ̀ mo fi wá ní Mr. Ọláwálé Ọlá gbogbo ìgbà tẹ́ lò láyé ẹ ò ní mọ̀ nira tí wọ́n bá ń sọ wípé top fan ní God bless you sir. Bákan náà ni ẹ̀yin olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò tó kù bẹ́ẹ̀ ṣe ń wọlé òun ẹ máa bá mi pín program yẹn ẹ dákun torí Ọlọ́run ẹ bá mi pín program yẹn mò ń bẹ̀ yín ni o mò ń bẹ̀ yín ni o so pé ẹ̀yin tẹ́ ẹ bá ti ń wọlé ẹ bá mi pín ètò yẹn ẹ bá mi pín bí ìṣe wa ẹ̀yin náà mọ̀ pá kíkanjú kan ò lè dógun sẹ́ bí ò bá sá látìlẹ́yìn fún ìjọ àjùmọ̀jó ní gbayì ṣe ni ìjọ ànìkànjó kọ́ni lẹ́sẹ̀ ọ̀pọ̀ léṣu fi yagi lóko ọ̀pọ̀ gírí ẹsẹ̀ níyẹ̀nà ọ̀pọ̀ ikán ní malé ọ̀pọ̀ oyin ní safárá ọ̀pọ̀ ìrún àsì magèyàn ńlá fi pé ànìkànrìn ní sọmẹjò lófò bọ́mẹjò bá ṣẹyọ kan bá a ti ń lè gbà lámọ́lé àwò gbàrà ẹmú ẹmọ́jọ ọlọ́kọ̀ gbọ́dọ̀ kọjá ìgbì alìlí lálẹ́ pa ṣùgbọ́n ẹjá wo sín bí tọ́ka bá ti síwájú kí sèbí ó gbé mú tẹ̀lé káwárí òjòlá mọ́nàmọ́ná jómijòkè abìrùsóró àgbádú kò lórí kò nídìí káwọn ọmọ wa fọ̀rọ̀ jómi tó rọrọ̀ bọ̀ lẹ́yìn ta ló lórí láyà tí ó wà ní wọn lẹ́gbẹ́ ọdẹ ẹ rí i pé bí Ṣàngó bá ń sọ̀rọ̀ ọjà ẹranko tí ó lè dúró yọ sọ wọn o so màtáwà àtẹyìn ńlájọ fẹ́ rescue Àgọ́ Ọ̀já Aláàfin Ọ̀wọ́ Adé ní adé pálí wọn dé but unfortunately a fẹ́ proof ẹ̀ fún wọn pé àwọn aládìkún wọn ládé wọn adé tó wuyi adé tó rẹwà adé tẹ̀yìn ìyá àti bàbá mi rí òun sọ́jọ́ adé pálí òye wáyé mi lóòótọ́ pé àṣé òótọ́ ni pẹ́sìn ọ̀tá ẹni kì í ga lójú ẹni ara mọ́tò wọn lálòkù ọkọ̀ lára làbìlàbì tó rí agajọ̀ táwọn ń gbénú kò sí ọ̀tá ẹni tí ó sọ wípé apòdù ọ̀yà bó ti wò kó tóbi tó ńlá lọmọ ọ̀yà lọ́gbọ́rọ́ ni sílẹ̀ náà ló wá ń pè lódù èyí ló ń pè lódù ọ̀yà kìíní lọ́gbọ́rọ́ yìí kọ́lọ̀ ń jẹ́ egun rẹ̀ ògbógan báwọn. Merciful solution God bless you sir ẹ̀yin lẹ kí mi káàbọ̀ pẹ̀lú stika mi ò ní wáyé náà tí o
iná ò ní tán wó yín. So àwọn expect pé ó yẹ kí Ọ̀yọ́ ó yin Àgọ́ Ọ̀já, ṣùgbọ́n bàbá ẹni tó joyè tí ọ̀kadún ó sàn ju bàbá ẹni tí òróyè jẹ lọ. Àgọ́ Ọ̀já fìtàn balẹ̀ pẹ̀lú sùúrù. Oríṣiríṣi nǹkan ni mo ń bọ̀ á proof yàtọ̀ sí pé Àgọ́ Ọ̀já fi àtẹ̀jáde síta láti sọ fún Aláàfin Ọ̀wọ́ Adé pé àwọn ọ̀dádé pálí o ní tàwọn o, aládékùn lọ́ládé inú adé aládékùn náà wọ́n ti yá fún baba ńlá baba yín náà. So yàtọ̀ sí lèyàn tá a bá ń sọ̀rọ̀ lọ tá a bá ń sọ̀rọ̀ bọ̀, àwọn ọmọ Ọ̀yọ́ kan máa ń sọ wípé ńgbà Aláàfin Adéyẹmí Lámídì ń bẹ láyé gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí ẹ̀ sì máa ṣe. Mo láǹfààní àti sọ fún olùgbọ́ pé Alaago Oja tìlú Àgọ́ Ọ̀já ti ń sọ láti ìgbà tí ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ti ń bẹ láyé. Kódà as far back as then lójú commissioner of police ìpínlẹ̀ Ọ̀yọ́. You need my number. My number is +234 904 851 9362 +234 904 851 9362. WhatsApp nìkan ni o, tẹ́ bá pè directly kò ní lọ, bó bá wọlé mi ò ní pick ẹ. So that is for that. Yes, Ọ̀yọ́ lalábi tí ajá, Ọ̀yọ́ ni ọ̀rá dédé, bẹ́ẹ̀ sì rí adé orí la fi mọ̀ba. Mi ò ní dá yín lágara, mi ò ní gbà àkókò yín. Mo nígbàgbọ́ pé ẹ̀yin náà gbọ́ fídíò yẹn níbi tí Aláàfin ti sọ wípé adé páálí ni àwọn Alaago Oja dé. Mo mọ̀ báyìí náà gbọ́. Ó wá jẹ́ nǹkan tó dùnyàn níwọ̀nba náà ni o, kò dùnyàn púpọ̀ o, torí pé ibi tó ti wá a mọ̀ wípé ó lè wá ń bẹ̀, kò wá jẹ́ ó dunni púpọ̀. Ẹ̀yin àti bàbá tí ń wọlé ẹ lè gbìyànjú láti bá mi share program yẹn káwọn èèyàn lè bá láǹfààní sí púpọ̀. Having said that, ẹ jẹ́ kí n máa congratulate Ọọ̀ni Adéyẹyẹ ní Ìtàn Ògúnwùsì Ọ̀jájá the second pé wọ́n kú oríire ti Ọ̀jájá soft drinks. Ṣé ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Ọọ̀ni ṣe product 6 ni. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé lára àwọn máàlì Ọ̀yọ́ ó sì tún ti ń bu ẹnu àtẹ́lu àṣeyọrí Ọọ̀ni Adéyẹyẹ ẹni Ìtàn Ògúnwùsì. Àwọn lókọ ìkànlú, àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn tí yóò ṣe rere, tí ìṣe rere ó sojú wọn, táwọn náà ní nǹkan rí lọ́kàn, wọ́n ti ń pọ́yìn congratulatory message wọn fọ́ọ̀ni Adéyẹyẹ ẹni Ìtàn Ògúnwùsì. Ó rèé o, aṣíwájú ọmọ Yorùbá. Kí lẹ́rí tó sọ́hun? Ó ní Ọọ̀ni Adéyẹyẹ lack long-term business ideas. Ẹ já béèrè wípé long time business idea wo ni baba ńlá baba rẹ̀ ní. Baba wọn tó ẹ̀sẹ̀ dórí ipò, business idea wo làwọn ní, kí wọ́n ti ẹ̀ kọ́kọ́ mú jáde ná, bí ó wọlé bí ò ní wọlé, bá gbà bá ní gbà, bí ó ṣiṣẹ́ bí ò ní ṣiṣẹ́. Oògùn kì í gbénú àdó jẹ́, nítorí èèyàn bá dánwò táyé bá rí. Lóòótọ́ ni Yorùbá sọ wípé Mr. Olúfúnṣọ́, God bless you sir, pé ẹni tó bá yàn rí lọ́mọ aráyé ń pè lọ́kùnrin. Àìpá lórí bí ẹyẹ gúnnugbá ẹ̀gùn lọ́rùn bí tògòǹgò, kò já mórí ẹrú, kò já mórí àgbésì, kò já mórí ọlọ́lá. Meanwhile, ẹni tó rí bá gbárùkù tì ní dán kan wò tí bọ́ sí, ẹni ó bá wá dán wò tó bá bọ́ sí, kátàbùkù ẹ̀kọ́ lọ́kàn, kágbọ́ ẹnu àtẹ́lu kọ́ lọ́kàn, ká gbóríyìn fún, ká encourage ẹ̀, ká ṣùgbà ẹ̀, ní lọ́síwájú fi dé. Òye tó yé mi ni pé àwọn tí ń ṣiṣẹ́ ní Ọ̀jájá companies, bàbá àwọ̀ òní tí lè fi òní béèrè bọ́yọ́ ọmọ Ọ̀yọ́ ni ọ́ àbọ̀mọ̀ Ẹ̀gbá ni ọ́. Ẹnikẹ́ni tó bá kúnjú òṣùwọ̀n láti iṣẹ́ ń bẹ̀ náà ni wọ́n gbà iṣẹ́ ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní iṣẹ́ lábẹ́ wọn ò béèrè ibi tán ti wá. Yìí dẹ̀ ti pé wọ́n kọ́ ọmọ Ilé-Ifẹ̀ kúrò ní Ilé-Ifẹ̀, wọ́n wá kó wọn lọ síbi ìdásẹ́sílẹ̀ iṣẹ́ wọn ní Ìbàdàn.
tàbí wọ́n kó ọmọ Ilé-Ifẹ̀ wọ́n á kó wọn lọ sí Ọ̀jájá mall tó wà nípínlẹ̀ Èkó, àwọn tí ń bẹ láyìíká abẹ náà ni wọ́n gbà ṣiṣẹ́ láì dènà pẹ̀lú ẹgbọ́n tí olórí burúkú ọmọ yìí sọ. Ó ní Ọ̀jájá mall have no stock. Ọ̀ni Adéyẹyè, there is Imperial Majesty. Ọ̀ni Adéyẹyẹ ni Togo, I believe in long-time investment, not fleeting social media appearances. As Ọ̀jájá mall gradually gains momentum, bẹ́ẹ̀yàn bá lọ kìí dé, bẹ́ẹ̀yàn bá dálẹ̀ kò sí táyé fẹ́ rí, àríṣe láríkàríkà bàbá rẹ̀ gún. Kẹ́ni bàbá ńlá bàbá rẹ̀ dálẹ̀ sẹ́? Ṣé bàbá ńlá kú bàbá rẹ̀ gbàyàn méjì síṣẹ́ kó tó jáde láyé kí náà tó pa náà àjàká òkú ẹlẹ́wù gbẹ̀dú? Ṣé bàbá ńlá bàbá rẹ̀ dálẹ̀ iṣẹ́ sílẹ̀ téèyàn kan tàbí méjì ṣiṣẹ́ ń bẹ̀ kó tó mọ̀ gógóró kó kànga? Ìjọ́rí tí ẹ̀yàn ọmọ tẹ́ mọ́ sọ̀rọ̀ jẹ́ ọmọ tí ò níran, abẹ́rẹ́ yín ò lókun dì í, kò síbi táwọn èèyàn fẹ́ wáyé sí. Ẹ̀yin gangan ò ní àláfọ́jọ́ ọ̀la, ọpọlọ yín empty, sí nǹkan kan bẹ̀, bá sense, bá ọpọlọ. Because èèyàn lè máa jà lóòótọ́. Okay, not fleeting social media appearances as Ọ̀jájá mall gradually gains momentum. Congratulations on the upcoming unveiling of Ọ̀jájá soft drinks. Not upcoming anymore. A ti unveil ẹ̀, ó ti jẹ́ ìtẹ́wọ́gbà. Àárọ̀ gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká gbé indigenous products lárugẹ, because eléyìí máa encourage many people tí wọ́n ní lọ́kàn láti dárò ẹ̀ sílẹ̀. Ọ̀ni Adéyẹyẹ ní Ògúnwùsì is an inspiration to many of us. We see him, we learn from him. He has done so much. Ọ̀ni ní focus, Ọ̀ni ní vision, ó ní mission gidi fúnlẹ̀ káàárọ̀ òjíire. Ni mo fi máa ń pé ńbo ló ti rójú à ń sọ̀tẹ̀ kiri, ńbo ló ti rójú à ń jí ìjà òfò kiri. Ìwọ tó fẹ́ ṣe àlárà ní, ìwọ tó fẹ́ lè àlárà kọ́, Ọ̀ni Adéyẹyè ńbo ló ti rójú à ń dìtẹ̀ kiri. Okay, Ọ̀jájá soft drink by the Ọ̀ni of Ife, a pioneering brand set to rival global giants and leading Nigeria beverage companies, ultimately empowering the local community, especially men of Ile-Ife, to reduce their dependence on their spouses. Mímọ̀ ẹni tó pàtàn fún akúmọ̀mójúde ọmọ yìí, ọmọ tí ò lágbánlé tí ò ní kàlẹ́ndà àgbà lórí ìkọ́, wípé àwọn ọkùnrin Ilé-Ifẹ̀ wọn ò kì í ṣiṣẹ́, wọ́n ń dìpẹ́ǹdì léyàwó wọn ni. Ọ̀dà mo bá jẹ́ pé lóòótọ́ làwọn ọkùnrin Ilé-Ifẹ̀ ò tiẹ̀ wá ń ṣiṣẹ́ tí wọ́n ń dìpẹ́ǹdì léyàwó wọn, bí wọ́n rí èèyàn dìpẹ́ǹdì lé, a jẹ́ pé iṣẹ́ àtòsí tó mú Ọ̀yọ́ lọ́rùn dúndúndún kò mú Ilé-Ifẹ̀ tó bẹ́ẹ̀, because oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn lè nàyẹ́ sí nílùú Ilé-Ifẹ̀ láti jẹ́ èèyàn, láti bọ́ kúrò nínú iṣẹ́ àtòsí. Àfáà yín béèrè lọ́wọ́ yín jọ ní pé èèyàn mélòó ló ní ilé-iṣẹ́ tó lè gbà yan 100 ṣiṣẹ́ ní Ọ̀yọ́? Àwa ní many people ní Ilé-Ifẹ̀ tó lè gbà yan 500 ṣiṣẹ́, tó lè gbà yan 200 ṣiṣẹ́, tó lè gbà yan 100 ṣiṣẹ́ káàkiri. N ló jẹ́ ń sọ wípé àríṣe láríkàríkà bàbá rẹ̀ gùn, kí làwọn product Ọ̀jájá pápápẹ́ jẹ́ kí n sáré sọ̀rọ̀ ń pa ẹ̀, n tí n bá sọ̀rọ̀ ń pa ẹ̀ a jẹ́ wípé mi ò encourage bàbá láti tún ṣe nǹkan mìíràn gidi. Ọ̀jájá cola ẹ̀sìn lẹ́yìn lé ní, Ọ̀jájá orange ló sì kejì, Ọ̀jájá bitter ló sì kẹta, Ọ̀jájá whisky cola ló sì kẹrin, Ọ̀jájá ginger vodka ló sì kẹrin, Ọ̀jájá ginger lemon honey ló sì kẹfà. Bẹ́ẹ̀ ni mẹ́fà náà ni. So akí kábíyèsí Ọ̀ọ̀ni tí Ilé-Ifẹ̀ pé wọ́n kú oríire. Now ẹ má jà lu àmì fàágùn mọ́, kí ni ikú bàbá yèyé sọ, ẹja gbọ́. Now kẹ́ni tí Aláàfin sọ, wọ́n kí olóyè àgbà Akin wípé wọ́n kú àdúrótì pé àwọn ọ̀gbà adé páálí. Eléyìí túmọ̀ sí pé gbogbo àwọn tó gbadé lọ́jọ́ 13 oṣù kejì ọdún 2026
Adépálí wọ́n gbà bí. All right. Gbogbo àwọn tó kù lè mẹ́nu mọ́ wọ́n lè dákẹ́ wọ́n lè má sọ nǹkan kan. Àgọ́ Ọ̀já sọ̀rọ̀. Ohun tí Àgọ́ Ọ̀já sọ lélẹ́yìí, justice restored, not Adépálí. Ẹ̀tọ́ ni n tó ti nù wọ́n ni wọ́n gbà padà. Justice restored, not Adépálí, setting the record straight on the elevation of Alaago Oja of Àgọ́ Ọ̀já Kingdom and other Obas. Recent remarks describing the elevation of Alaago Oja of Àgọ́ Ọ̀já Kingdom and other traditional rulers as Adépálí are not only dismissive but historically inconsistent and constitutionally troubling. When examined in the light of Reverend Samuel Johnson's authoritative work, The History of the Yorubas, particularly page 281 under the chapter The New City and New Government. Joshua, yes, sir. So let's say no worry. Okay. The New City and New Government, the historical record tells a very different story, one that supports the restoration of dignity and justice by the Oyo State government. What Johnson recorded, forced consolidation of towns, on page 281, Johnson clearly explains that Agod Oyo, the settlement that later became modern Oyo, was initially small. To enlarge it, the Alaafin adopted forcible means. Several surrounding towns and villages, Akitan, Akpara, Idode, Ajagba, Seke, Gudugu, Jabata, Ujongbodu, Agbo, Opapa, Ijoga, among others, were surrounded at night by the king's army. At dawn, the inhabitants were given two options: peaceful migration to new city or obstruction of their towns. This was not voluntary integration. It was political consolidation by compulsion. Lágbára Ọlọ́run, kíkọ́ ọmọ pàwákà ìsọmọ gbèwàdé. Péèjì yẹn á mú jáde nínú ìwé reference Samuel Johnson, Bọ́bádọ́là. Kọ́lọ́run dá wa sí. Kẹ́lẹ́mi ọmọ ti gbà. This was not voluntarily integration. It was political consolidation by compulsion. Johnson further explains that these displaced communities were transported with their household effects and assigned quarters within the new settlement. Even Igaga was reportedly taken during the Egungun festival in May. These are not oral speculations. They are documented historical accounts. Àgọ́ Ọ̀já before Atiba. Johnson's narrative also makes clear that the site of Àgọ́ Ọ̀já existed before the arrival of Atiba. Atiba did not arrive to found a virgin empire. He arrived in the aftermath of the collapse of Old Oyo, a displaced and vulnerable prince seeking refuge. The land he settled on was already inhabited. The growth of the new Oyo was therefore not a continuation of imperial Old Oyo in its original majesty, but the result of political reorganization, strategic alliances, and, as Johnson records, forced relocations. To now describe the elevation of descendants of those historically subordinated communities as Adépálí ignores the very history that established their presence in Oyo in the first place. Constitutional authority and institutional respect. It is important to remember that the same constitutional authority that conferred the Alaafin's instrument and staff of office also issued instruments to Alaago Oja of Àgọ́ Ọ̀já Kingdom and other elevated Obas. Because ntẹ́mi náà sọ lélẹ́yìí pé káwá ní Adépálí làwọn Alaago Ọ̀já àtàwọn aláhoro dé, a jẹ́ pé Adépálí l'Aláàfin Ọ̀yọ́ dé. Because the same government tó dé Aláàfin Ọ̀yọ́ ládé ló dé Alaago Ọ̀já àtàwọn aláhoro ládé. Ìkan wà lè jẹ́ Adépálí kíkan jójúlówó. Gbogbo wọn lè jẹ́ Adépálí tàbí kí gbogbo wọn jẹ́ adé ojúlówó. So kí rúgbọ́n lòun bẹ́ẹ̀ wá jáde lẹ́nu Aláàfin Ọ̀yọ́, ó dín agbára Aláàfin Ọ̀yọ́ kù. Ó dín ọgbọ́n Aláàfin Ọ̀yọ́ kù. Ó dín leadership quality Aláàfin Ọ̀yọ́ kù. Because àgbàlagbà gbọ́dọ̀ sí láńgbàláńgbà. Ẹnikẹ́ni tó bá ti wá jọba ti dàgbà ju gbogbo èèyàn lọ. Nínú ìlú ẹ̀ o, ọba bá lórí ohun gbogbo. Bó bá ti lè bá lórí ohun gbogbo lónìí, ọba ló ṣàgbà gbogbo ìlú ẹ̀.
nígbà t'Alaafin Ọ̀yọ́ fúnra rẹ̀ bá ń pe adé kan Aladepali ó ti di comedian ó ti sògbàdúmọ́dì yóò sì dá láwàdà díẹ̀. So and other elevated obas to delegitimize their elevation is by implication to question the lawful authority of the state government empowered by Nigeria's constitution to regulate chieftaincy matters. One cannot accept the legitimacy of one's own instrument of office from the state and simultaneously dismiss orders granted by the same lawful process. It is not possible. It is either kágbà àkọ́kọ́ wọlé kágbà kejì wọlé tàbí ká reject àkọ́kọ́ ká reject kejì lè gbà kan wọlé ká reject kejì. Gbogbo tó wá the same way no. One cannot accept the legitimacy of one's own instrument of office from the state and simultaneously dismiss orders granted by the same lawful process. From imperial mindset to Equity Johnson's account shows that many of the present-day quarters in Oyo trace their origins to once independent settlements whose autonomy was curtailed in the interest of expanding the new capital. Generations of these communities functioned under a structure shaped by that history. If today the Oyo State government recognizes their distinct heritage and restores appropriate traditional status, that action should be viewed not as dilution of Oyo's prestige but as correction of historical imbalance. Justice delayed is not justice denied when eventually restored. A moment for historical honesty. The elevation of Alaago Oja of Alaago Oja Kingdom and others is not an affront to tradition. It is an acknowledgement of historical truth. The record in the history of the Yorubas demonstrates that modern Oyo was built through incorporation, sometimes by force, of previously autonomous communities. Recognizing their royal heritage today aligns governance with history. Rather than framing the development as Aladepali, it should be understood as recognition of pre-existing identities, restoration of dignity to historically subordinated stores, affirmation of constitutional authority, advancement of equitable traditional administration. History, when read without bias, does not diminish Oyo, it enriches it. And justice, when courageously administered, strengthens institutions rather than weaken them. The people deserve unity built on truth, not hierarchy built on selective memory concerned Yoruba citizens. Okay now, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o. Meanwhile, ẹnìkan fi àtẹ̀jáde kan síta bí tí ń parí ẹ̀ sínú mo ti ní mi fẹ́ lo àmì fàágùn fún àdẹ̀ní pẹ́ rárá. Ó ní who will put an end to this shame? Wọ́n tó ń believe pé n ti lọ káàkiri lórí ìtàkùn ayélujára fàákájà ti ń lọ lọ́tún lósì gbọ́n mi sí omi ò tó èmi ọgbà ìwọ ọgbà láéláé tí ò wọlé tèmi lọ wọlé tí ò wọlé ìgbà wo ló máa stop? Who will put an end to this shame? I once observed that there are two distinct groups in ongoing cold war between Ooni Adeyeye and Alaafin Owode. The first group opposes the rising popularity of Ooni àwọn ọmọ Ọ̀yọ́ nù. If it has its way, it wants Ooni to be removed as permanent chairman of Southern traditional rulers and as co-chairman at national level. And that is Oyo people for you. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Southern Traditional Ruler Council. Àwọn ọmọ Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí ní against ẹ̀. Wọ́n fọ̀ ní ṣe ẹ̀yẹ́ torí pé Aláàfin Ọ̀yọ́ ò nípò níbẹ̀. Ó sì ń bẹ̀ mọ́ bèrè bóun náà ṣe ṣe. Aláàfin Ọ̀yọ́ ń relegate ara rẹ̀ díẹ̀díẹ̀ nípa àìbáwọn nípa àtìpín nínú ìpéjọpọ̀ tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àwọn lọ́balọ́ba. Aláàfin Ọ̀yọ́ àná náà reject ẹ̀. Ó náà ní kì í jẹ́ kí bàbá bá wọn ṣèpàdé Àbújá mọ́ tààràtààrà because ní tí bàbá sọ ń gbà náà ni pé kò necessary. Yorùbá sì ní ń gbọ́wọ́ ọmọdé ọ̀bá tó jàgùdù ní pé kí láà jẹ́ tí ìtàn gan àfọlá Ọlọ́run. Wọ́n níbi ọ̀kánjú ẹni bá sọ́sí láti kà ẹni ìfà ọ̀tọ́ sí ní pé lára mù ń gbọ́wọ́ Ọ̀yọ́ ọ̀bá tó nǹkan ń gbọ́wọ́ ọdẹ ọ̀bá bá àwọn rí wọn ní ó di kí láti ẹ̀ lé káàkiri lára láǹgbà abara pàṣípàṣì. Ṣùgbọ́n tó wá jẹ́ pọ́wọ́ rẹ̀ bá yóò gbé fáwọn ọmọ nílé pé ẹ̀yán kẹ́ tàtiná ẹ bó gbogbo omi gbóná ní ẹ fi bó gbogbo rẹ o ẹ bọ́ kẹ́ wá tàtiná ọbẹ̀nu bó ṣe rí wọn kàn ọbẹ̀nu. Ṣùgbọ́n gbà tó bá lé ilé tí ọ̀bá bá kí láti ẹ̀ lé káàkiri lára láǹgbà abara pàṣípàṣì tó rí bẹ́ẹ̀ kó tó fakẹ́tẹ̀ bá kó tó tẹ̀lé kó tó máa lé káàkiri. Ọ̀yọ́ ṣe ní pátápátá láàfọ́jú kùnàkùnà làádẹ́tẹ̀ ojú àfọ́ ọ̀fọ́ tán ìjà ní dálẹ̀. Wọ́n ṣe ní
kàkà kó jẹ́ tẹnìkejì yóò yà jẹ́ òfò onílé òfò àlejò bí tí ò bá ní jẹ́ t'Aláàfin tàbí tí ò ní jẹ́ t'Ọ̀yọ́ kó má jẹ́ tẹnìkankan wọ́n gbàgbé kádàrá wọ́n gbàgbé orí. bó tiẹ̀ wá jẹ́ pé Nigeria Traditional Council lónìí kò ṣe dissolve, kò ságbára tẹnìkankan lè sà, kò sí nǹkan tẹnìkankan lè ṣe, because àbádòfin lọ nílé ìgbìmọ̀ asòfin àgbà àti kékeré bí wọ́n ti fẹ́ fún àwọn ọba aládé wa ní ipa àtìpín nínú ètò ìṣèjọba tí ń bẹ lóde. Very very unfortunate. Ìta fi máa wá sọ bẹ́ẹ̀ ni wípé gbogbo akitiyan tí Ọ̀yọ́ ń ṣe, I am not sorry to say it, gbogbo akitiyan táwọn ọmọ Ọ̀yọ́ ń ṣe pàápàá jùlọ àwọn tó wà lórí social media, ìwà inú wọn ò yàtọ̀ sí ọ̀bọ. ọ̀bọ ò lóore lára bí kò fàyín lásọyá kò yà ń lè kán náà ni wọ́n bá káàkiri. Ntáwọn bá lórí social media nìyẹn, eré wọn ni pé kí wọ́n fàyàn kan wálẹ̀, kì í ṣeré ìtawà nìyẹn o. Ntẹ́yìn ń sọ ńlá wá ń debunk. Kí ló gbé mi wá lónìí? Aláàfin ní Adépálí làwọn Alaago Oja dé. Ìmí àkàndọ̀rọ̀ Awíkóńkó dẹ̀ wá lónìí pé ọ̀dà o Alaago Oja, àwọn Alaago Oja ní mẹ́sẹ̀gì f'Aláàfin wọn làwọn ò dá Adépálí. Ó túmọ̀ sí pé bí ọba sẹ́ni tó sọ̀rọ̀ kò sẹ́ni tá a fẹ́ fún lésì. Now oríṣiríṣi ọ̀rọ̀ àlùfànṣá, oríṣiríṣi ìbú tí wọ́n ń bú Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, omi tá a dà sẹ́yìn díẹ̀ láàrin mẹ́wàá Aláàfin ò lè tọ̀ ni, ìlúkélú kan kì í tọ̀ ni, okùn kan kì í tó kún agbárí. Lónìí àbí lọ́la mẹ́wàá Aláàfin ò lè tọ̀ ni. And like I said, ńgbà tí gbogbo kìíní yóò bá fi bóyá ayé nìkan tí ó pe gbogbo wa pé ẹja pọ̀ tẹ̀tì ká gbèfẹ́ lárugẹ ni o, bóyá fúnra lára wa láronú pé wàdà bóyá yóò su aláàyè kan, iyì àtàpínlẹ̀ ara Aláàfin yóò ti tán pátápátá. Ọ̀wọ̀ àti àpínlẹ̀ táwọn èèyàn ń fún Ọ̀yọ́ yóò ti parí pátápátá, kò ní ṣẹ́kù mọ́ rárá. So lérò ọkàn tiwa wá rò pé bóyá Ọ̀yọ́ ajẹ́ ronú pé wàdà wọn á tún èrò wọn pa. Yorùbá ní bàbá ń rìnà kan tó dàbò mọ́ ni lọ́wọ́ ìyẹn lè padà sẹ́yìn, wọn ní tàbá mọ́ bí tá à ń lọ kò burú tá a bá ń padà sẹ́yìn. Ìyẹn túmọ̀ sí pé bí wọ́n bá ń pè èèyàn ló ń fúnra rẹ̀ máa ń pàfọ́ ẹ̀ mọ́ ni. Bàbá wa bí eégún lè bàbá ẹni fọ́dún méje tí ò gbẹ ni ẹ̀ sì já fílẹ̀ káwọ́ sàmì ìbọn torí eégún tó jó fógún ọdún kò rówó ń wálé kò tún lérò lẹ́yìn, ó tọ́ ká parú eégún bẹ́ẹ̀ tí ká gbé gẹ̀lẹ́dẹ́ lárugẹ. Ìtàn tẹ́ ẹ sọ́sọ́sọ́ tẹ́ ẹ da lárìn kiri, ìtàn tẹ́ ẹ sọ́sọ́sọ́ tẹ́ ẹ nìkan sáyé, ìtàn tẹ́ ẹ sọ́sọ́sọ́ tó bá kan di 15 mọ́ yín lọ́wọ́, ìtàn tẹ́ ẹ sọ́sọ́sọ́ tẹ́ ẹ ń sẹ̀sìn kàbùkù káàkiri orí ìtàkùn ayélujára, ìtàn tẹ́ ẹ sọ́sọ́sọ́ tẹ́ ẹ dídúmọ́lé tẹ́ ẹ lè jáde mọ́, tí wàá dé tẹ́ ẹ panu mọ́ kẹ́ ẹ mìsọ́nu pé akínní ò fífọ́ wa o. Yorùbá ní mọ̀jàmọ́sálà mákínlógún kì í sógun àfibọ́njà nìkan wọ́n ń sọ, kì í sógun àfàdájà nìkan wọ́n ń sọ. Bó bá ti ń jagun ẹnu tó rí pé agbára rẹ̀ ọ̀ká kínní ò lè ṣẹ́gun, kò sí tó burú bẹ́ẹ̀ bí èèyàn bá padà sẹ́yìn. Tẹ́ bá lọ túnra mú, Yorùbá látúnra mú ìjẹkùn, àtúnra mú ni wọ́n ń pè ní jẹkùn. Bó bá jà ní ìsìn yóò tún fàdí ẹ̀yìn, àtúnra mú ni ìjà àgbò náà. Àgbò tí ọkàn yóò fẹ̀yìn rìn dáadáa, yóò tún bá speed wá yóò gbọ̀n pé bá wá fà tí ò tóra wọn. Tẹ́ fọ́ tí ò funfun, tẹ́ sá tí ò gbẹ, tẹ́ sọ́ sókè tó kọ́gi, kọ́ yẹ kẹ́ pé bèrèkòtò nínú ilé lábẹ́ ilé yín fúnra lára yín, kẹ́ pé bèrèkòtò ìlú ńlá nílùú Ọ̀yọ́ ó kọ́ wá ju iye àtàpọ́nlé tá a rí gbà yìí lọ. Kí ló fa sábàbí? Ọ̀nà méjì ló pín sí. Báyé bá rí ọfín tàbí bọ́mọ kan bá ya alárìífín, bọ́mọ kan bá kàn ọ́ lábùkù, kọ́kọ́ jókòó wò ó, sọmọ òun gangan ló ya lábùkù ni àbí wọ́n ló ṣèṣe àbùkù tó fi kàn ọ́ lábùkù. Bó bá jẹ́mi ni wọ́, tó bá jẹ́mi ló ṣẹlẹ̀ síbẹ̀, wọ́n kọ́kọ́ jókòó wò ó, sọmọ yẹn ló ya lábùkù àbí ìmùsìn kan àbùkù. Bó bá jẹ́ látọ̀dọ̀ mi ló ti wá, n ò ní wúrú wà bẹ́ẹ̀ mọ́ láéláé débi tí ó fèrè mi fín. Bó bá jẹ́ mọ́ kí n tọrọ àforíjì ń pè ọmọ bínú, bí ó bá jẹ́ mọ́ kí n tọrọ àforíjì ń lu agídí ń bá tèmi lọ. Ṣùgbọ́n mọ̀ wípé ọmọ yóò dédé rí mi fín mi mo wà rí fín o. Bó bá jẹ́ pọ́ ọmọ yẹn lọ́ọ́ yàrá rí fífún rẹ̀, máa filẹ̀ sáàyè tiẹ̀ mi ní bá ní nǹkan kan pọ̀ mọ́ tá yóò fi dọ̀run. I am a policy taking man. My yes is always yes, my no is always no. Àwọn tó súnmọ́ mi tán bá mi ṣe mọ̀ wípé ọ̀kan sánmọ̀ ni o. Báwo gbogbo bá sọ pé òun ò ṣe nǹkan kan mọ́, ẹni tí ó pè padà síbẹ̀ kò tún sí mọ́. Tí n bá ń bá àyàn sọ̀rọ̀ tí n bá sọ pé goodbye, babaláwo tí wẹ̀ẹ́sẹ̀ ò sí, kò sẹ́ni tí ó parí ẹ̀. I don't give people second chance. That is 100% truth. Mo sì tún máa ń fáwọn èèyàn ní second chance. That is ẹni yẹn realize a mistake ẹ̀. Ó wá tọrọ àforíjì. Tí n bá ti ó pín sọ́nà méjì, whenever I say ó ti tán forever no. Tí n bá tí ó bá wá tán, wọ́n jẹ́ kó yí ọ wípé mi à ní nǹkan kan papọ̀ mọ́, kì í ṣe tí kú kì í ṣe tarun. A lè mọ kíra o, ṣùgbọ́n kò sí ní tí ó papọ̀ mọ́. I am very very straightforward person. Strategy yìí ló yẹ kí Ọ̀yọ́ adopt. Ní bá gbé wọn débi tó ga padà. Ṣùgbọ́n torí pé gbogbo ọba ìrọ̀rùn ṣe làárẹ̀ lọ́wọ́, ajá tí ó sọnù kì í gbọ́ fèrè, àkísà tó bá ti dágbére àkìtàn ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró. Mo rí i pé àkísà Ọ̀yọ́ ti dágbére àkìtàn.
igba àrọwà ẹgbẹgbẹ̀rún àrọwà ẹgbẹgbẹ̀rún abẹ́rẹ́ ò lè dá wọn dúró. Ó dìgbà tán bá parun kí wọ́n tó mọ̀ wípé àwọn fi nǹkan ṣe generation tí ń bọ̀ lẹ́yìn àwọn. Ṣebí tẹ́lẹ̀ rí wọ́n sọ pé wọ́n máa rotate láàrin Aláàfin, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àtọ̀yọ́, àbí kò ní sí opportunity bẹ́ẹ̀ mọ́ tó bá dàsìkò kan. Nísìn wọ́n ní wọ́n create ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́tọ̀, ìpínlẹ̀ Ìbàdàn lọ́tọ̀. Lo and behold, wọ́n bá ti create ẹ̀ báyẹn kò sí competition láàrin Aláàfin àti Olúbàdàn mọ́. Aláàfin Ọ̀yọ́ will be relegated as local ọba because one, ìpàdé ìgbìmọ̀ lọ́balọ́ba ti national ló yẹ kó ti bá ọba látọ̀nìṣà, ọba láti Ẹdó, ọba láti Benin, ọba láti Kaduna, ọba láti Sokoto, ọba láti Maiduguri, ọba láti Calabar, ọba láti Èkó, ọba láti Ẹ̀gbá, ọba láti Ìjẹ̀ṣà, ọba láti Ìjẹ̀bú ló ti máa bá wọn pàdé. Ṣùgbọ́n nínú ẹ̀ náà ni Ọ̀yọ́ ti sọ pé ọba àwọn ò gbọ́dọ̀ jáde yìí, kò gbọ́dọ̀ lọ́bì kankan, ló ti wà relegated to local ọba. Ànìkan pèrò nìkan ní sọkọ̀ ìyá ẹ̀. Embassy lóun ọ̀dà yìí ṣe mọ̀dájẹ́ ni mọ̀dásòfò. So èmi ò rò pé àrọwà kan bẹ tá a lè pa fún wọn mọ́, tinú wọn náà ni wọ́n ṣe. Ńlá fi pé Ọ̀yọ́ dọ̀bálẹ̀, ìdọ̀bálẹ̀ kìí ṣe wà nítọ́yọ́ jẹ lọ́yọ́ ń wá. Ọ̀yọ́ dọ̀bálẹ̀, inú Ọ̀yọ́ lóṣù, tinú Ọ̀yọ́ lọ́yọ́ ṣe. Arákùnrin yìí bóyúbìnrin sì lọ́kọ́, ó wá ń béèrè pé ta ni ó parí kínní yìí, ta ni ó parí rẹ́dẹ̀rẹ́dẹ̀ yìí. Àwọn gun kínní gbogbo nǹkan bá rí tí wọ́n lè ṣe láti fọ Ọọ̀ni Adéyẹyẹ ní Tògóòsì wálẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n ń ṣàlágbára. But unfortunately wọ́n ti ṣe tọ́ba Adéyẹyẹ ní Tògóòsì sí because bọ́n ṣe ń gbèrò ẹ̀ lẹ́yìn láìda ní gáàsì ní lọ síwájú lójoojúmọ́. Ọ̀jájá estate gbogbo apariwo, Ọ̀jájá mall káàkiri south west gbogbo apariwo. Wá tún ní àkíló tó ṣubú tẹ Ọ̀jájá university tún jáde. Ẹ ti wá sí Ọ̀jájá soft drinks yìí sí product 6 tí yóò bá market wọ̀yá àjà globally, yóò compete pẹ̀lú àwọn nǹkan ẹlẹ́rìn dòdò míì tó ti wà níta tẹ́lẹ̀tẹ́lẹ̀. Sórí competition wò lè wá fẹ́ sí pẹ̀lú ẹ̀. Èpè wo ló lè mú mọ́, èébú èwo ló lè dùn. Ẹ ti ṣe ọ̀rọ̀ ẹ̀ sí báyìí, ẹ̀ ń búlọ̀kù ẹ̀ lẹ́yìn orí iwájú, ẹ̀ ń búlọ̀kù ẹ̀ níwájú ń lọ sẹ́yìn, ẹgẹ́ lọ́tún ọyọ ló sì, ẹgẹ́ ló sì ọgbọ̀ tún, ẹgẹ́ lórí ilẹ̀ ó tún gbójú òfurufú lọ. Ẹ ti ṣe sí báyìí, ẹ gbà kádàrá ni o, ẹ gbà kádàrá ni o. So it wants Ooni to be removed as the permanent chairman of Southern Traditional Rulers and as co-chairman at national level. Kò sẹ́ni tó lè yọ ní kúrò mẹ́ẹ̀. Tí wà bó mọ́rí bẹ́ẹ̀ ni ipò Ọọ̀ni ni forever. Kò sẹ́ni tí yóò dé lọ́la tí yóò change. Okay, co-chairman at national level, the group will like the institution of Ooni abolished, judging from the stories, not necessarily history, being circulated in social media. The other group does not see anything good in Alaafin Owade. It rejoices at any negative news on him and escalates it. Very, very unfortunate. Mo follow sí category un. Ojú ní sí pé ní kayale. Nǹkan kan ní sátọ́kù fún nǹkan kan. Bọ́n bá ń pariwo pé èèyàn náà ò ṣe dáadáa. Múntọ̀ náà bá gbìyànjú ṣe dáadáa kò sí ní tó burú bẹ́ẹ̀. Bó bá jẹ́ pé àfẹ́ròyìn kan gidi nípa Alaafin Owade torí pé Alaafin Owade kò ṣe nǹkan gidi tí ó gbéròyìn gidi ni. Nígbà tí Ọ̀jájá ń ṣe nǹkan gidi tó gbéròyìn gidi ṣe bá gbéròyìn gidi gbogbo ayé sì gbọ́ròyìn gidi. K'Alaafin Owade náà ṣe nǹkan gidi tí ó jẹ mọ́ ròyìn gidi tá lè gbéròyìn gidi. Kì í ṣe ròyìn pé ó pèsè yìí Mákindé lẹ́jọ́. Kì í ṣe ìgbòròyìn pé kò fẹ́ k'Alaago Oja ó dádé. Kì í ṣe ròyìn pé èmi ló yẹ kí n bẹ̀rẹ̀ rotational chairman Ọ̀yọ́ State Traditional Council. Kì í ṣe ròyìn pé mi ò lè rotate pẹ̀lú ẹnì kankan. Mi ò fọwọ́ sí rotation, èmi àti gọ́fúnà ọjọ́ sọ̀rọ̀ kankan. Kì í ṣe ròyìn pé ó pàdé àwọn ọba ẹgbẹ́ kò lè dìde kí wọn. Kì í ṣe ròyìn pé ilé ìwọ ni kò gbọdọ̀ dìde láti kí Ọọ̀ni tó sì ń tẹríba fún Emir Ìlọrin. Ìròyìn gidi wá dà ń bẹ̀. Èèyàn sáà ní ṣe nǹkan dàkejì ká gbéròyìn gidi ń pa ẹ̀. Èèyàn dẹ̀ ní ṣe nǹkan eré ká gbéròyìn aburú ń pa ẹ̀. People usually ask you pé ó dàbí pé tẹlifíṣàn ọ̀tọ̀ ni wọ́n wo lórí tí Alaafin Owade ṣe ọ̀tọ̀ ni o ní tí wọ́n gbé ròyìn ọ̀tọ̀ ni. Ìsì ọmọ ní mọ̀ máa ń jẹ́ òkú gbẹ́. Kò sí gentleman kan tí ọmọ sóògùn tí ọmọ wo oògùn gbẹtugbẹtu káàkiri. Ìyàn jẹ́jẹ́ kan yìí sóògùn láyà kí ló fẹ́ sóògùn láyà fún? Ìwọ tó ń lé mọ́dàrí kan káàkiri kí ni ìwọ fi ń sẹlòmí tó fi ń gbà tó fi ń sáré kán mọ́sà síwọ náà. Ẹni ó sábọ̀tì ní bojú òjò, ẹni ó ṣe nǹkan tùfù ní kí ìsẹ́yìn kùlé.
ẹni tí sí ọwọ́ ẹ̀ ọ̀dà ní ìrèrò aburú sí yàn ní ìrèrò aburú síra ẹ̀ ní ìbẹ̀rù gbogbo ayé kàn má pa mí o kàn má pa mí o. Look at me very well. I talk confidently because I always say the truth. Saying the truth ò túmọ̀ sí pé mi ò ní kú mọ́, ṣùgbọ́n mo gbọ́dọ̀ ní ìdánimọ̀ táyé ọmọ mi mọ́. I will always say the truth. Ngbà mo kárí bẹ́ẹ̀ ní sin mo ní mo fọ́ sí kàtígórì yẹn, kí ló dé tí ń yọra mi kó ń bẹ̀? Because mo mọ̀ pé orchestra ni mi ń bẹ̀, orchestrator. So lélẹ̀ tó túmọ̀ sí pé ẹni ó bá sọ pé káyé ó dùn òun nìkan kọ́ ni yóò jẹ́. Àpẹẹrẹ ń bẹ lára ara wa tá a mọ̀ rí láti bí síbí láti bí síbí láti bẹ̀ ń síbẹ̀ ọ̀rẹ́ dùn jọ̀tá lọ. I love friendship than enmity. Ẹgbẹ́ tí mo bá yàn ṣe láyé mi òun lẹ́gbẹ́ iṣẹ́ tí mo ń ṣe. When I was a photographer mo ń ṣẹgbẹ́ fọ́tò. Nígbà tí mo ti darapọ̀ mọ́ tí mo ti ń bá wọn sọ̀rọ̀ lórí rédíò ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nìkan ni mo ń bá wọn ṣe. Ẹgbẹ́ àdúgbò ẹgbẹ́ ọmọ ìlú I don't do it. Because nínú ìpàdé ẹgbẹ́ mi màá rẹ́ lómi tó ní àìdíà mi tèmi ò ní à ń bọ̀rọ̀ ara wa láìdíà. Mr. Wikonko, how can I do this? How can I will gladly tell them. Torí pé ojú ọ̀run tẹyẹ fò láì faragunra wọn bí ìbá síbẹ̀ wọn ní rí mi béèrè lọ́wọ́ ẹ̀ èmi náà dẹ̀rẹ́ nìkan tó ṣe nǹkan kan Mr. Lágbájá báwo lẹ ṣe edit kìnìún yẹn náà báwo lẹ ṣe logo yẹn ó yù ní gan o báwo mo ṣe lè ṣe kálukú fi ń àfi improve. Ọ̀yọ́ nìkan ni ó fẹ́ improve. Ọ̀yọ́ ló fẹ́ gbé ló sì fẹ́ wà láyé empire wọn ìdẹ́ ẹ̀sẹ̀ empire mọ́. Okay, it rejoices at any negative news on him and escalates it. The group wants Alaafin reduced to size and if possible dethroned. Sorry, èmi ò fẹ́ kí Alaafin ó reduce in anything. Ìṣesí Alaafin ni ó reduce Alaafin. It never in my life me ever fẹ́ kí wọ́n dethrone Alaafin. Ntí mo fẹ́ nínú ìgbésí ayé Alaafin ni bá Alaafin bá lè yí padà. Bí ó yí padà fún gbogbo ọmọ káàró òjìrè kó yí padà fún Ọ̀yọ́ nìkan. Kẹ́nu ẹ̀gàn ẹnu àbùkù ọmọ kan Ọ̀yọ́ mọ́. Kí Ọ̀yọ́ gbé ìgbé ayé àlàáfíà káwọn náà dẹ̀ develop ìlú wọn. Sífínì. Bala mo bá dethrone Alaafin lọ́la ṣé bàbá mi ń jọba ń bẹ̀ ní tí ń sọ pé mo bá ti yọ nísìn bá mi ó láǹfààní àti jọba. Òkú tí ì ṣe tẹ́ni ọjọ́ tọ̀fọ̀. Ṣùgbọ́n bàbá wí ta saran fasaran pé kọ́ yáran ṣe kò ní dẹ́kun ẹ̀. Bàbá sọ fún aṣọ aràn pé kò náà mọ́ sọ aràn mọ́ kò ní dẹ́kun ẹ̀. Bójú bá ń ṣe pé ẹja yọ ká fi hojú. Ká jẹ́ kó yé wọn wípé sẹ́ńtúrì tá a wà yìí o kì í ṣe sẹ́ńtúrì Ọ̀yọ́ empire kì í ṣe sẹ́ńtúrì ìmúnilẹ́rú kì í ṣe sẹ́ńtúrì ìkónita bí ọmọ yíndínyíndín. Sẹ́ńtúrì jẹ́ ti èjìlá wà yìí development láyé ń wá káàkiri ọ̀ní ń dálé iṣẹ́ sílẹ̀ lọ́tún lọ́sì àbúrò rẹ̀ lówó oníṣe ní onífàyàwọ́ níṣe kí ló dé tí wọ́n fẹ̀yìn fà kí ló dé tó fẹ̀yìn fà ẹ̀ ń bá mọ̀nà látẹ̀lé fa ẹ̀ ń wà níwájú ṣáájú ẹ̀ ó dẹ̀ ń ṣe nǹkan ó dẹ̀ ń dánmọ́rán àwọn náà tó bá jẹ́ mi náà ń pẹ̀ máa ń súnmọ́ ni my brother ọgbẹ́ nìkan ò tó ìmọ̀ ẹ̀rín nìkan ọjọ́ bọ̀rọ̀bọ̀rọ̀ ó lẹ́ sí ń ṣe kínní fọ̀nà àwọn ẹjẹ́ káwọn náà wọ́n ti ń dọ́gbẹ́ tẹ̀nítọ̀ yàyà nínú tí wàá fi dùn wípé Aláàfin ò tí ì súnmọ́ ni wọ́n fi yọwọ́ wà because wọ́n ti pick many things from him kí wọ́n tó gbé wa àìmoore àforísù ní í ṣe jáde sọ́ọ̀dì náà wọ́n táwọn baba wọn wù baba ńlá baba wọn wù tí wọ́n fi claim lẹ̀ mọ́jà lọ́wọ́ tí wọ́n fẹ́ tó tàn àgọ́ ọ̀já kọ tí wọ́n fi ń pé àwọn làwọn nílẹ̀ àgọ́ ọ̀já gangan làlejò tí wọ́n mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tán bẹ́ẹ̀ ńlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ òwe ló sì establish ẹ̀ àwọn tí ó jáde ẹnu wọn wá ń ga ayé wa ń rídìí wọn sí ẹ jẹ́ ń bọ́rọ̀ rẹ̀ wá ìjálẹ̀ tán wọ́n ní Alaafin reduced to size and if possible dethroned wẹ́ bóyá àwọn míì ní lọ́kàn bóyá lérè náà fẹ́ jẹ́ ń bẹ̀ èmi àkàndọ̀rọ̀ àwọn kò yí òrórí láyé mi ǹdẹ̀ ní ẹ̀fà ro the other group does not see anything good in Alaafin Ọwọ́ okay what benefits do these power struggles bring to the Yoruba race? Maybe the writer can also ask himself or herself what we call the Yoruba race to order. Unfortunately gbogbo àwọn àgbà tó ṣẹ́kù àgbàyà ló wà nù àgbàyà wọn ni wọ́n kò sẹ́ni tí ra ìdá ti pè wọ́n yàtọ̀ sí bàbá wa Ọ̀dọ́lé Oòduà olóyè Kẹ̀sìntìn ó pe Ọọ̀ni àti Aláàfin sí ẹ̀wò wọ́n bá wọn sọ̀rọ̀ kí wọ́n gbàgbé ìjà àgbà Aláàfin ò tí ì délé tíjà àgbà tún ti tẹ̀síwájú ní tí wọ́n bá wọn sọ ń yẹ̀wò mo sì mọ̀ pé tí wọ́n sọ fún bàbá Kẹ̀sìntìn ni pé àti gbọ́ lágbára Ọlọ́run a máa ṣàtúnṣe àtúnṣe ìwo ló wá jẹ jáde ńbẹ̀ torí mi àkàndọ̀rọ̀ Awíkonko jáde immediately pé baba ńlá arọ́ ni ọ̀sán àtòru kì í pàdé àwọn méjèèjì ò lè jọ ṣe bọ̀dá Aláàfin ò lè láǹfààní àti proof ẹ̀ kò lè láǹfààní àti proof mi wrong títí tí ìpínlẹ̀ Ọ̀yọ́ fi wọ́n sáàyè ibi tí wọ́n tọ́ sí ní ìsìn òkè ni wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀
àmì ìmọ̀ pòsíṣàn bíi tán wà nísìnyí o òkè tán wà tẹ́lẹ̀ la fi ń retí wọn nílé Ifẹ̀ pòsíṣàn tán wà nísìnyí kò jẹ́ ká tún lè retí wọn mọ́ nígbà tá a bá ti ń rólúbàdàn tá a sì ń rí Ṣọ̀ún tó jẹ́ gbàkejì mi ò rò pé a tún expect ẹnì kankan mọ́ so ọ̀rọ̀ tó délẹ̀ yìí ìjà kọ́ ló lè sọ̀fẹ̀ torí tó bá jẹ́jà kò sẹ́ni tí ó jàjà físíkà pẹ̀lú yín ìjà tán ni ó sì wà nílẹ̀ kò fífọ̀ yín láti dé wà ní mo sọ wípé ìtàn kan kò fífọ̀ yọ bọ̀ lójú àwọn tọ́rọ yìí wọ́n rò pé mò ń ṣàwàdà àbí mo kàn ń sọ̀rọ̀ àríyìí sọ àbí mo kàn ń sọ tó bá mi lẹ́nu you believe òpùrọ̀ Ìbàdàn you are on your own at your own peril yọmọ fọ́kà bí ẹni wọ́n wà ń bẹ̀ ń gbà tí ṣẹlẹ̀ ó lè pọ́n àtàwọn àtìbà làwọn jọ débẹ̀ at the same time. So we will call the Yoruba race to order. We will put an end to this shame of traditional rulers dancing nakedly in the marketplace in broad daylight. We will restore dignity to the throne. Woo! Bàbá Sanni ilé ń tàn pera rẹ̀ mo gbọ́dọ̀ dáa kẹ́ńtọ́ sọ bẹ́ẹ̀. So àkàndọ́ra Awikonko mo wí tí ò ní mo sinmi. Ọbásanjọ́ did the same thing well kò sí yẹn tí ó pè wọ́n ẹnìkan náà ni ó fẹ́ àlàáfíà ẹnìkejì fẹ́ empire àti alága ìgbìmọ̀ lọ́balọ́ba but unfortunately ikú tí ó pàjá ní fámú wọ́n ní orí mẹ́kùn wá láàyè kó wá fi bọ́rí Aláàfin Ọ̀yọ́ ní Adépálí làwọn Aláàgọ́ Ọ̀jà dé bóyá mo rí èèyàn kàbí méjì tí wọ́n ní gbólóhùn kàbí méjì láti sọ́n parẹ́ +234 915 147 9599 +234 915 147 9599 nọ́mbà kan tẹ láǹfààní àti pè mí wẹ́ ẹ ń bá rí mi pè sórí order line mi náà +234 904 851 9362 +234 904 851 9362 bẹ́ẹ̀ bá rí mi pè bẹ́ẹ̀ n ó pìkì ẹ o so bí Ọ̀yọ́ bá ti sinmi pẹ̀lú ògo Ọlọ́run àwa náà yóò sinmi Sátánì kò sinmi ó ní gbàgbọ́ ń sinmi Sátánì kò sinmi Kristẹni ló ń sinmi ẹ̀yin Ọ̀yọ́ ò ẹ di àmúre ìdáwà kò tẹ̀ sinmi. Hello. ẹ kú ohun. Yes sir. Àkàndá ọ̀rọ̀ Awikonko wa sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá náà. Ẹ kò ní sún ẹ. Àmì àṣẹ o. Bẹ́ẹ̀ni. I'm gonna use what we call international language on Aladepali. I think this man called Owade has actually crossed a red line. It is a red line. Ṣé mo wípé níbi ọjọ́ bíi mélòó kan ó sọ kókó mo ní tínú Aláàfin ò bá dùn sí gbogbo ìgbékúgbé tí àti ìsọkúsọ ìkọkúkọ tí àwọn ọmọ àlè Ọ̀yọ́ ń kọ síta mo láti jáde. bó wọn rán wọn o. pé òun ò rán wọn o so for saying pé àwọn ọba tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi jẹ pé Adépálí ni wọ́n gbé fún wọn àti ṣé òun ní industry tó manufacture carton. àbí o. Because red line gbáà lélẹ̀ and mo ti ń pọ̀ sí nǹkan kan àwọn ọba kan nílẹ̀ Yorùbá sì máa sùn arákùnrin yìí wọ́n máa sùn ẹ̀ sí court. Ìkíní òun ni pé òun lè fi èèyàn jẹ oyè gbogbo ilẹ̀ Yorùbá tó ní entitlement yẹn no kò possible but àwa ti sọ ó ní etí mẹ́rin lódó ní ọmọ ọdún máa lù já ẹ̀ báyìí lọ ni kò ní fi kankan gbọ́kàn bẹ́ẹ̀ bí èpè lórí bọ̀ kì í ṣe pé ó àwọn tó ti pín Aláàfin létí ni àwọn nǹkan míì wá ṣí jáde tá àwa ń gbọ́ ní ìsìn tó pàtẹ́ǹtò ìtò background kan fúnra ẹ̀ nípa irọ́ pípa wọ́n ní onísùúrù kan ní ẹ̀yin náà wà lára àwọn tó sọ ọ́ bàbá ní pé ká sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bẹ́ẹ̀ni ṣé onísùúrù ló ń cross red line pé àwọn ọba kan ń dé Adépálí. ní gbàgede ìta o. ní gbàgede ìta tó tún lo microphone àbí bí o. bẹ́ẹ̀ni wọ́n lo microphone yes wọ́n lo microphone sẹ́. bàbá ńlá red line yẹn o. wọ́n má jẹ́ kó rí adé ó bá wọn jà. bóyá torí pé wọn ò ládé orí adé ò lè bá wọn jà àfi torí abí tí ajá bá wọn bá yàn jà. ẹ má bínú ẹ fún mi ní wọ́n bóyá bí ìṣẹ́jú kan sí. all right sir mo ti gbọ́ sir. orí adé ò ní bá yín jà o. àmì àṣẹ.
ṣe rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí mo mọ̀ pé kábíyèsí ìlú mi ó lè máa gbọ́ prógráàmù yìí ọjọ́ ti fẹ́ díẹ̀ o torí àìsí ọmọdé mọ́ mò ń tẹnu mọ́ lọ́dún náà lọ́hùn-ún ẹnìkan fún adé ìlú wa adé tí mo mention lánàá àbíjẹta adé èrè ọ̀pẹ wà ń bẹ̀ ló bá lọ kó wọ́n wá adé títí. wọn ò rádé. ṣe rí ọ̀gànjọ́ òru wọ́n ti ẹ̀kọ́kọ́ mọ̀ pé ó pàdé ọjọ́ ní wàá máa fi sọ nǹkan tí mò ń sọ yìí o ọ̀gànjọ́ òru ní bí aago kan sí méjì àbọ̀ lórí adé ìmọ̀gbà mi o ẹ̀dẹ̀mọ̀ kéèyàn máa ké ní òru gànjọ́ nílùú tí ò sí ná torí ìgbà yẹn ìlú tí mo ti wá ò ní ná. gbogbo ayé jáde kí ìṣe ọ ìhàn aládé ní bá mi jà o orí adé ìmọ̀gbà mi o. tó bá bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ mo ti fún gbogbo adé tó kòtò àwọn ẹ̀ kí ọ̀wọ́ adé má jẹ́ kórè adé bá ń jà o adé ò kì í ṣe nǹkan téèyàn ń tọ́ sọ́hún ọ̀rọ̀ àgbà yóò ṣe lóòrọ̀ yóò ṣe lálẹ́ ṣe lójú alẹ́ bẹ́ẹ̀ni etí bẹ́ẹ̀ ni lọ́dọ̀ ní. kò ní fi kankan gbọ́ bọ́mọ ẹ̀ bá ń lù ú. ìwọ ni ó máa lù fàyà ni o ìmọ̀ wádé àwọn tó dàgbà ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ṣé ẹ̀ lágbà lé yín ni. ó dàrọ tiẹ̀ sà. Oh my God. Okay. 091 5147 9599 091 51547. Hello. Hello sir. Hello sir. Yes sir. Ẹ kú sẹ́ o. Yes sir. Wọ́n máa dábọ̀ ìbòyìn lọ́wọ́ pẹ̀lú yín o. Àmín o. Ayé rẹ̀ rí yín o. Àmín o. Àmín o. Ìbéèrè mi lọ́wọ́ àwọn ará Ọ̀yọ́ yìí ni pé ṣé gbogbo kátìkátì tí wọ́n ń ṣe yìí tó jẹ́ pé ọba ẹni ìtàn Ògúnwùsì tí wọ́n dá oríṣiríṣi nǹkan dáadáa lẹ̀ tó jẹ́ pé ọ̀tọ̀ ni ìhà tí àwọn ń kọ́ sí ṣé àwọn rò pé bí wọ́n ṣe ń ṣe yìí ṣé àwọn Ọ̀yọ́ bí lè rò pé ẹni tó bá fẹ́ dá iṣẹ́ lẹ̀ bí entrepreneur àwọn investor sí wọ́n rò pé bí wọ́n ṣe ṣe yìí wọ́n lè gbélé iṣẹ́ gidi wá sí Ọ̀yọ́. àbí o. because wọ́n ní ẹni tó bá fẹ́ rere ẹni tó yí ọmọ yẹn rere òun náà ó ṣe rere bẹ́ẹ̀ ni òun náà ó ṣe rere náà bọ́tẹ́ èèyàn ṣe rere ẹ̀fẹ́ ṣe ẹ̀ṣọ́ ìpè rere máa wọ̀ lóyún. mi rò pé wọ́n rò débẹ̀. mi rò bẹ́ẹ̀. agbára dẹ̀ ní ìkò sílẹ̀ mo sọ́ọ̀rì láti sọ agbára lọ tí ó bá tẹ̀ sí àwọn ọmọ yóò ṣetán láti lọ ìfẹ́ sílùú wọn because wọ́n mọ̀ àwọn gan nínú ara wọn wọ́n mọ̀ pé àwọn kan wọn ò fẹ́ eré fún ara wọn. bẹ́ẹ̀ni. ẹlẹ́ẹ̀kejì tó ń pe ọba Àgọ́ Ọ̀yá ní Adépálí ṣé o ti gbàgbé pé ẹ̀yin wọ́n mú wọnú ọ́fíìsì ọba ọ́fíìsì gọ́fúnà ni. back door yes. ọjọ́ tó jẹ́ oyè tó ṣe é ṣe bí tìlù ti fún ni wọ́n fi fún àwọn Alaago Ọjà tí wọ́n fi fún ní adé wọ́n gbé adé fún wọn. bẹ́ẹ̀ni. tí wọ́n fi fún òun nìkan tẹ́ bá bó ṣe bọ́ síwájú gọ́fúnà bíbà tí ọmọ nọ́ọ̀ṣà primary school fẹ́ lọ gba certificate lọ́wọ́ headmaster. wàláì. ẹ wò dáadáa kò sí ìlú kò sí nǹkan kan. nínú ọ́fíìsì ló ti lọ gba irú ló ti lọ gba dé ló ti gba ọ̀pá àṣẹ àti certificate. tí àwọn Ọ̀yọ́ bá tó bá jẹ́ pé Ọ̀yọ́ sì ń jẹ́ bí Ọ̀yọ́ sì ń jẹ́ ni ó yẹ kí wọ́n lè dàrú because kì í ṣe Ọ̀yọ́ ló ti gba dé Ìbàdàn ló ti lọ gba ọ̀pá àṣẹ ṣé ìlú onílù ló ti lọ gba ọ̀pá àṣẹ kiri kò jẹ́ ọba kì í kò tí ì jẹ́ ọba. a jẹ́ pé kò láṣẹ lọ́yọ̀ọ́ báwo. kò láṣẹ. etí ọgbà ọ̀pá àṣẹ ní ibi tó ti ń tó nínú ìlú ẹ̀ kò láṣẹ. níbi tí ó sọ pé wọ́n fi ẹ̀sọ́ lórí sí ibẹ̀ kọ́ ló ti gba ọ̀pá àṣẹ. bẹ́ẹ̀ni. tẹ́bàdẹ̀ wo àwọn bàbá Àgọ́ Ọ̀yá yìí ìjọba wa gbé adé bá ní ìlú ẹ̀ ni. bẹ́ẹ̀ni. ìjọba wa rìn bá ní ìfẹ́ ni. bẹ́ẹ̀ni. wọ́n wá rìn bá bàbá yẹn ni pẹ̀lú gbogbo àwọn tí wọ́n jọ jẹ oyè yẹn ni. bẹ́ẹ̀ni. ọba gọ́ọ̀mẹ̀ntì wá rìn bá wọn ni. bẹ́ẹ̀ni. àwọn kọ́ ni wọ́n bọ̀ tí ọba Ọ̀yọ́ asokúngbadé ló yẹ kó máa pè. àwọn eléyìí dẹ̀ ní gbadéwọ̀lú ni wọ́n. gbadéwọ̀lú ni wọ́n bọ̀ tí wọ́n ní ti adékọ̀rọ̀ ló gbàgede sáré gbangba o ìyẹn wá dé. ọ̀rẹ́ bàbá. ẹlẹ́kẹ̀ẹ́ tó dà bẹ́ẹ̀ ìkan wà ẹ má bínú ẹnìkan wà nínú àwọn ará Ọ̀yọ́ yẹn. bẹ́ẹ̀ni. kó máa dùn mí kéèyàn dàgbà kó má dànù àbí kéèyàn lọ sí ilé ìwé. kó má hàn lára ẹ̀. kó má hàn ní ara ẹ̀ orúkọ ẹ̀ jẹ́ mo sọ láti sọ bóyá kí n darúkọ àbí kí n má darúkọ ẹ̀. ẹ má darúkọ ẹ bó bá já òwà l'Amẹ́ríkà ìpè bẹ́ẹ̀. kì í sóhun ẹni yìí mi tẹ́ bá fẹ́ rí màá darúkọ ẹ̀ Àsàmú Abímbọ́lá ló ń jẹ́. ọmọ Ọ̀yọ́ ni ẹ lọ wò nínú oṣìṣì ìgbìyànjú ẹ̀fọ́ tó ṣe nírọ̀lẹ́ yìí tẹ́ bá tún lọ wo kọ́mẹ̀tì sọ nípa ọba Ifẹ̀ no tẹ́ bá dẹ̀ rí ẹni yìí tó ń kọ́mìtì tó máa sọ̀rọ̀ nípa tí mo sọ̀rọ̀ láti sọ tẹ́ bá rí yìí ẹ̀ tí ó bá sàmọ́ ìyó fà. ẹ dàgbà ẹ bá mi ṣí àlíǹkì tó ti sọ̀rọ̀ yẹn bá ń ṣe ẹ̀ sórí WhatsApp mi sà. ok ìgbìyànjú ẹ̀fọ́ tẹ́ bá dẹ̀ sí tàbí ìgbìyànjú ẹ̀fọ́ ní tìrọ̀lẹ́ yìí ni ẹ máa rí tẹ́ bá tètè wo ní ìsìnkú tó delete ẹ̀ because gbogbo wọn ni wọ́n máa ń gbọ́ sórí program yìí lálẹ́ gbogbo wọn ni wọ́n máa ń gbọ́ sí ibẹ̀. gbogbo wọn náà gbọ́ bẹ́ẹ̀. bó bá dẹ̀ ti gbó sí ibẹ̀ mo máa screen shot ẹ̀ máa send it. all right sir, God bless you sir. okay sir. you know what it is, ó dàrọ sir. yes sir.
yéè oh now à ń rọ gómìnà Ṣèyí Mákindé kí wọ́n dákun dábọ̀ tí wọ́n bá lè fún àgọ́ ọ̀já ní local government tí wọ́n láàyè ọ̀tọ̀ a máa appreciate ẹ̀ local council development area ni wọ́n ní wọ́n fún wọn bọ̀ tó bá ṣeé ṣe gọ́vnà Ṣèyí Mákindé láti fún àgọ́ ọ̀já ní local government tí wọ́n láàyè ọ̀tọ̀ wọ́n deserve local government ẹyọ kan kí wọ́n má share local government pẹ̀lú Ọ̀yọ́ wọ́n má share anything pẹ̀lú Ọ̀yọ́ Àtìbà kí wọ́n lè gbélé ayé wọn lọ́tọ̀ọ̀tọ̀ kí wọ́n lè build ìlú wọn lọ́tọ̀ọ̀tọ̀ káwọn èèyàn tó bá ní interest nínú ìlú wọn wọ́n lè lọ sí ìlú wọn directly gọ́vnà Ṣèyí Mákindé kò sí nǹkan tó ju agbára yín lọ o nínú ilé ìjọba o so tẹ́ bá lè bá wa ṣe inú wa ó dùn sí ẹ má bínú o mo fẹ́ pe ẹni padà ni o. Hello. Abokas. Baba. Ẹ fẹ́ dá sí ètò àbí? Mo wà pa. Fẹ́ dá sí. Ó yá. Mo fẹ́ dá sí. Ẹ kú ìjọ́ mẹ́ta. Àwa ní sà. Ìfà ìṣẹ̀lẹ̀ ìpè. God bless you sir. Ìṣẹ̀lẹ̀. God bless you sir. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lórí àwọn Ọ̀yọ́ yẹn bàbá. Ẹ wọ́n yẹ kí n parọ́ fún yín. Ọ̀yọ́ ò lè change láíláí torí pé Fúlàní ni. Because ìran Oòduà tó tẹ Ọ̀yọ́ dó kán tó fi débi tó wà yẹn ìran Oòduà ò sí nínú ìran yẹn mọ́. So nǹkan tó ń ṣe lè blend wọ́n nìyẹn. Wow. I'm not gonna lie. God bless you. And looking in that area, it's like wọ́n ti gbà pé àwọn pẹ̀lú Fúlàní ìran kan náà làwọn wọ́n sì ràn wá. So ibi tó kàn tèmi kàn wà ní ẹgbẹ́ kò sí nǹkan kan tá a lè ṣe wọ́n lè change láìláì. Honestly mo ti observe bẹ́ẹ̀. Wọ́n lè change. They all go in one direction. Owó adé yẹn ó yẹ kó do better. Pẹ̀lú exposures ẹ̀ ní Canada ó yẹ kó do better but unfortunate. So ìwọ́n tẹ́mi kàn rí sí ni ẹ pé God bless you baba. there is nothing else that change with Ọ̀yọ́. Mi ò ní wáyé tí sà. Ó dàrọ̀ sà. Yes sir. Ẹ kúṣẹ́. Yes sir. Ọlọ́run máa dúró tì yín. Àmín o. Ọlọ́run máa fún yín ṣe. Àmín o. Ẹ túbọ̀ máa kọ́ ẹ tí ní gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn ó ní reward in the future. God bless you baba. Yeah. Thanks so much sir. Yes sir. Ó dàrọ̀ sà. Yes sir. Ẹ kúṣẹ́. Yes. Well ẹnìkan náà ń pè mí láti Germany tẹ́ bá rí mi pè padà ok. Hello. Hello. Yes sir. Hello. Ẹ ṣe nǹkan. Yes sir. Ẹ kú ètò sir. Yes sir. Hello, mo ń dá yín lóhùn ẹ kú ètò sir. Mo wà pẹ̀lú yín sir. Ẹ jọ̀ọ́ mo fẹ́ dábàá kan ni. Ó yá. Tó bá possible ẹ jọ̀ọ́ ṣe lè bá wa báwọn àgọ́ ìyá yẹn sọ̀rọ̀. Ok. Ẹ̀yin àgbà ẹ̀yin lẹ sọ pé tí ọmọdé tó bá ṣubú ó gbé wájú. ó máa ń wo iwájú ni ṣùgbọ́n tí iwájú àgbàlagbà ni á wẹ̀yìn. Ẹ wo iye ọdún tó ti gba ìlú wọn lọ́wọ́ wọn. Láti ti gbàlú wọn lọ́wọ́ wọn yẹn tí ìyá dẹ̀ jẹ́ wọ́n títí di sìn yìí tẹ́ bá farabalẹ̀ tẹ́ bá wo ìgbésẹ̀ àwọn àgọ́ ìjà yẹn ẹ máa rí pé ó dàbẹ̀ ni pé wọn understand àwọn Ọ̀yọ́ dáadáa ni. Nǹkan tí wọ́n dẹ̀ àṣìṣe tí wọ́n ṣàyẹn bí alágọ̀ ṣe sọ̀rọ̀ pẹ̀lú lẹ́yìn ìgbà tó ń joyè mo rí pé àṣìṣe kò tí kó lára wọn. Ọ̀yọ́ máa ń tímọ̀ pẹ̀lú àwọn ará ìta láti bá àwọn ìjà ni àwọn gan ò lágbára Ọ̀yọ́ kan lẹ́nu ni. Ẹ lọ wo ìṣe wọn dáadáa ẹnu lásán ní bẹ́ẹ̀ tó máa ń pe àwọn ọ̀tá wọ́n máa ń kú wọn mọ́ra láti bá àwọn èèyàn jà ni. Gbogbo ìgbà gbogbo court case náà lọ ṣe gbogbo ọ̀rọ̀ tó lọ pa yẹn lọ́wọ́ dáadáa the same thing náà ni. Wọn ò ní evidence kan tó ní láárí wọn á lọ bẹ́ẹ̀ tó wà níjọba wọn á pe àwọn èèyàn lóríṣiríṣi wọn á lọ Àbújá wọn á kú àti Fúlàní àti gbogbo wọn mọ́ra láti bá wọn jà ni. Ṣùgbọ́n ìṣòro kan tí mo ní pẹ̀lú àwọn alágọ̀ ọjà yẹn pé wọn ò farabalẹ̀ wò ó yẹ ká rọra ronú ogun wọn yìí dá. Ó yẹ káwọn náà lọ láti ìgbà tó ṣe bàbá yìí ti dóye story kan sọ yẹn kọ́ ni number one ìbẹ̀kọ́ náà ti ń bẹ̀rẹ̀. Wọn lọ sífẹ̀ wọn lọ Èkìtì wọn lọ Ìjẹ̀bú wọn lọ Ìjẹ̀ṣà wọn lọ pé wọn mọ́ra. Inú ìlú yín ni àwọn Ọ̀yọ́ wà àwọn ló dẹ̀ jẹ́ níyà tó yẹn. Ó yẹ kán kó èèyàn mọ́ra ní. Àwọn èèyàn nígbà táwọn èèyàn ní sympathy fún wọn sí ìlú yẹn kan jáde ó yẹ kó sọ fún bàbá yẹn àwọn tó bá jẹ́ youth níbẹ̀ yẹn ó yẹ kí bàbá yẹn kó jáde physically kárí kó ń jáde. Kó lọ sífẹ̀ kó lọ Ìjẹ̀ṣà kó lọ Èkìtì kó lọ visit gbogbo wọn tó bá lọ tó bá padà bọ̀ kò sẹ́ni kan tá a mú. Especially ní time tí Ṣèyí Mákindé tó fi wọ́n joyè tó sì wà lóyún níbẹ̀ yìí nǹkan tí mo expect nìyẹn. Ọ̀yọ́ kó lè yẹ kí bàbá yẹn ti máa sọ ìtàn ẹ̀ ìfẹ́ ló yẹ kó ti sọ kó máa sọ kó máa wẹ́kọ̀ mẹ́kọ́ fún ní 30 minutes kó fi sọ ìtàn kó lọ Èkìtì kó sọ ìtàn níbẹ̀ kó lọ Èkó kó sọ ìtàn níbẹ̀ ká máa kọ sílẹ̀. Ní pẹ̀lú gbogbo àwọn ìgbà ayé gangan ní sympathy máa ní mí ní ìgbà ayé gangan ní àwọn olóṣèlú wọ̀nyí olóṣèlú wọn kì í fẹ́ ṣe nǹkan gidi. Situation lásán ló máa mú kó ní lóṣèlú tó yọ bá ti rí pé nǹkan tó fẹ́ wọ̀ wọn ni but gbogbo nǹkan tí Ọ̀yọ́ ń ṣe sympathy àwọn ẹlòmíràn náà máa ń jagun wọ́n máa ń pe àwọn èèyàn mọ́ra ni ṣùgbọ́n àwọn àgọ́ ọ̀dà tó jókòó nígbà tí gbogbo wa tán sympathize pẹ̀lú wọn tí wọ́n jáde yìí nǹkan tó burú ni. Ẹjọ́ tí àwọn ọmọ ìlú yẹn ẹ bá wa sọ fún wọn pé wọ́n nílò láti jáde kúrò níbẹ̀ yẹn. Kán stop láti máa sọ sórí wọn níbẹ̀ yẹn. A fẹ́ gbọ́ ìtàn wọn láwọn ibòmíì kán lọ fún àpẹẹrẹ kán lọ irú àwọn kánsù ọba tó jẹ́ ti Yorùbá yẹn. Bàbá wa Ọọ̀ni ni olórí àwọn kan jẹ́ secretary àwọn kan jẹ́ igbákejì aláàfin la fẹ́ kán ti máa sọ. Kán sọ kán send message sọ pé àwọn ń bọ̀ káwọn yẹn kán fi àti ìlú àti ìfẹ́ kán fi pàdé wọn kán wá sọ ìtàn yẹn níbẹ̀ ká kọ sílẹ̀
káwọn èèyàn prepare fún ọba Abímbọ́lá. Torí pé àwọn ẹgbẹ́ sáré nǹkan tó wà tí ọba Abímbọ́lá ń ṣe ó lọ bá àwọn Fúlàní ni máa ìtẹ́ bá wà púpù yìí àwọn eléyìí wọn ìtẹ́ bá wọ dáadáa àwọn eléyìí wọn ṣó ìwà bẹ́ni pé tẹ̀mí ènìyàn ló wà lọ nínú wọn àwọn eléyìí ṣe I'm sorry tẹ́ bá ìgbésẹ̀ tẹ́nì kan bá gbélé máa wò pé àwọn eléyìí wọ́n ti takún pé àwọn ready láti destroy anybody. So téèyàn bá wo bí tọ́ka àwọn ibi tó ń gbẹ́sẹ̀ dé ìwọ náà padà wà lọ ronú sọ̀rọ̀ ara ẹ̀ ẹ máa lo gbogbo ọ̀nà because the truth is that Ṣèyí Mákindé nǹkan tó ṣe nǹkan gidi ló ṣe fún ó ti gbé ìgbésẹ̀ àkọ́kọ́ over 200 years. But tí ó bá léèyàn tó lè bá àwọn àgọ́ ọjà sọ̀rọ̀ pé ẹ bá wa sọ fún wọn pé it is time for them to get out of that Ọ̀yọ́ kọ́ lọ fọ̀rọ̀ wọn lọ nípa afẹ́ gbọ́ sórí wọn nípa afẹ́ kọ sílẹ̀ afẹ́ rí fídíò wọn nípa kí ṣe pé kọ́kọ́ tó ti kékeré yẹn níbi tó ti Okay, sir. Oh, networking. God bless you, sir. Networking ò di jẹ́ kí n gbọ́ nǹkan tẹ́ ń sọ padà mọ́. Okay. Ẹ jẹ́ n sáré appreciate àwọn tó ra sticker fún mi. Mr. Ayọ̀lá Adémilúyì, God bless you, sir. Mr. Dada Olúsànyà, God bless you, sir. Mr. Fẹ́mi Aliu, God bless you, sir. Ẹ kú ojoojúmọ́. Mr. Anthony Johnson, God bless you, sir. Abukas Ìjẹ̀bú 1, God bless you, sir. Mi ò ní wáyé tì, sir. God bless you all. Now, ọ̀rọ̀ ní bàbá yìí sọ ń pé kí àgọ́ ọ̀já alágọ̀ ọ̀já kí wọ́n gbìyànjú àti jáde kúrò nínú ìlú wọn. Ń ṣe pé kẹ́ ẹ má gbé nínú ìlú o, kẹ́ ẹ relate pẹ̀lú àwọn ọmọ káàárọ̀ òjíire tó kù, àwọn ọba ilẹ̀ káàárọ̀ òjíire tó kù. Onílé ń relé o, ẹ̀yin náà ẹ̀ lọ́lé yín. Mo bá jẹ́ pé lóòótọ́ ọmọ aládìkún ni Ilé Ifẹ̀ aládìkún Ọláòsà sì ti jáde. Àwọn tí wọ́n lọ ń kí Sultan Sókótó tán lọ ń kí Emir ní Ìlọrin tí wọ́n yé wọn o, àgbẹ̀ tó fi inú oko sùn rẹ̀ gbìn ká. Wọ́n mọ tí wọ́n ń ṣe òun lé lórí lé o. Ọ̀rọ̀ púpọ̀ irọ́ ní bẹ́ẹ̀ sakata pàrà làgbà síntọ́ bó bá ti ń pẹ́ lẹ́nu ó ti lọ́wọ́ kan àmòdì. Àkàndá ọ̀rọ̀ Awíkonko onílé náà relé ńlẹ̀ tí ìyá kan dààmú ń relé mi o. Okay, we want àdìrẹ ọ̀jájá ti wà. Tẹ́ bá fẹ́ rà á ẹ wá sílé Ifẹ̀ ẹ lọ sí no kàn lọ sí resort ẹ lọ sí resort ẹ sọ pé ẹ lọ sí ọjà ẹ lọ sí àdìrẹ ilé àdìrẹ ń bẹ̀ wọ́n mú débẹ̀. Okay, so ẹ̀yin tẹ́ fẹ́ ra sticker fún mi kí n tó máa lọ níbi tẹ́ tí ń wò mí yẹn náà ni ẹ máa rí dollar sign nísàlẹ̀ ẹ máa rí dollar sign níbi ọwọ́ ọ̀tún yẹn click lórí dollar sign yẹn yóò gbé lọ síbi táwọn stickers yẹn wà. Bó bá dẹ̀ jẹ́ pé níbi tẹ́ ti lè share program yìí tẹ́ bá wẹ̀ gbẹ́ ẹ máa rí ibì kan tán kọ thanks sí thanks ẹ click lórí thanks yẹn yóò gbé dé ibẹ̀. Òfin ọ̀jájá ó possible lọ́jọ́ iwájú ṣùgbọ́n àdìrẹ ti wà nílẹ̀ àwọn tó ń ṣàdìrẹ ti wà rẹpẹtẹ wọ́n ń ṣe àdìrẹ gan rẹpẹtẹ. So I will say that bàbá yẹn sọ̀rọ̀ wípé àwọn ọmọ Ọ̀yọ́ náà máa ń hang around lórí program yẹn máa ń wà ń bẹ̀ dáadáa. So àwọn ọmọ Ọ̀já náà dẹ̀ máa ń wà ń bẹ̀. Okay, LCDA náà ni local council development area ṣùgbọ́n tí gọ́ọ̀mẹ̀ntì bá lè fún wa ní local government area LGA not LCDA mọ́ mọ̀ kan tí wọ́n sọ LCDA is local council development area ara local government tí wọ́n ti máa ń yọ allocation local government kan náà nájọ máa pín òtán bá ní local government tí wọ́n lọ́tọ̀ wọ́n á gba location tí wọ́n lọ́tọ̀ wọ́n á develop ìlú wọn ó lè develop wọn ò ní rí bí jẹ wọ́n máyé because local council development area àwọn yìí sáwọn ni wọ́n ń jẹ́ kán dépò administrator sáwọn náà ń jẹ gbákejì alága ìjọba àbílẹ̀ because òye tó yé mi ìwádìí fi hàn wípé tán bá ti ẹni tó bá jẹ́ vice chairman ní local government ni yóò di administrator ní local council development area but tán bá ní local government area fúnra lára wọn náà máa dìbò ń bẹ̀ ní alága ìjọba ìbílẹ̀ fúnra lára wọn alága ìjọba ìbílẹ̀ tán bá yàn nínú ilé gbogbo tí ọba ṣe yóò jẹ́ development àgọ́ ọ̀já orúkọ ìlú àgọ́ ọ̀já ó lè tàn advice mi fún alágọ́ ọ̀já ni wípé kí wọ́n yọ orúkọ Ọ̀yọ́ kó ń bẹ̀ pátápátá kì í ṣe àgọ́ ọ̀já Ọ̀yọ́ no àgọ́ ọ̀já ìpínlẹ̀ Ọ̀yọ́ àgọ́ ọ̀já town àgọ́ ọ̀já kingdom Ọ̀yọ́ state so tán bá lè máa lò bẹ́ẹ̀ títí Ọlọ́run fa àlùbáríkà sí. àìbó ní sùwà dédé egun àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi oníyẹ̀sẹ̀ ọlọ́bẹ̀ sí ẹ̀yin tẹ́ bá mi fẹ́ jẹ́ sí ẹ̀kọ́ ìbínú mo dúpẹ́ olórí àdá sọ pé olórí àdá rírì àrì lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ bá mi nípa àtìpín nínú ètò yìí like I said ẹ jẹ́ n gbé kọ́ọ̀lù yìí kò wù mí láti wá sóde ṣùgbọ́n ọ̀rọ̀ àgọ́ ọ̀já kò wù mí láti fi ṣeré mi ò mọ bọ́lọ̀ ń ṣe ṣe mi mọ n tó fìfẹ́ wọn sí mi lọ́kàn I don't know bóyá torí pé wọ́n yàn wọ́n jẹ I don't know
hello. hello ẹ kálẹ́ wa wí kónkó. ẹ kálẹ́ sà. ẹ̀rọ ṣẹ́ṣẹ́ wà ní láìpù yìí. bẹ́ẹ̀ni màá lóye tó. tó ó ní àwọn kankan tí ṣe rí àjùra wa lọ. tìjàkadì kọ. àbí báwọn náà ṣe máa ń pòwé yẹn pé àbí ìjà lára ni kò ń bọ̀rọ̀bọ̀rọ̀. sọ̀rọ̀ mi yé yín. bẹ́ẹ̀ni. ok ẹ wo máa kàtà ń pè ní tó máa ń gbé information rọ jáde tó fi support àwọn ọ̀yọ́ ẹ̀ tó ń pè ní àjì labas àbí kí ló pè rẹ̀. ẹ pé bákan. sá. mo ní kẹ́ pé bákan bó bá ṣe wá sẹ́nu yín. àjì labas ìgbà tó fẹ́ gbé ńgbà yẹn tí máa muslim ẹ̀ ṣáà pọ̀jù àbí kìíní tó fẹ́ gbé ńgbà yẹn tẹ bá rántí pé mo sọ fún gbà yẹn pé kó wá bá yín pé kí n join ẹ̀ mọ́ kọ́ọ̀lì kí n tó lè gbé gbèsè. sọ̀rọ̀ mi yé yín. now tó ń sá tó nínú pé òun fẹ́ ṣe rántí bá rántí dáadáa kò fẹ́ kí n bọ́ọ̀bù nígbà pé mo ní kó apologize kó make peace pẹ̀lú yín. ṣé understand mi ọ̀rọ̀ ẹ̀ ó deep gan but tí n bá wá sílé ní June ṣé n gbọ́ mi máa wá sọ́dọ̀ yín màá dẹ̀ relate gbogbo everything wọ́n ní àìjẹyẹ kálí ẹ̀ fi ọwọ́. bẹ́ẹ̀ni. ibi tọ́lọ̀ bless yẹn ní sí ẹni tí n bá ṣẹlẹ̀ yẹn ò sán kú sọ̀rọ̀ mi yẹn ọmọ tí wọ́n dẹ̀ bí wọn lè jẹyà láṣẹ Ọlọ́run bọ̀ mo kàn fẹ́ kẹ́ mọ kankan níṣẹ́ rí à ń jù wọ́n kò ṣe wí lẹ́jọ́ ni ìjà ìlara ò sán bọ̀rọ̀ tó pẹ̀lẹ́ ní ààrẹ àlùmọ́rùfù yẹn àti dig àwọn family gbàgbà bí family ẹ̀gán ṣe rí níbi tó ti bí ibi tó ti tí ìyá ẹ̀ ti wá tí bàbá ẹ̀ ti wá ìwà tán wù ń bẹ̀ irú ìṣe tán ṣe ń bẹ̀ sọ̀rọ̀ mi yẹn àti set àwọn ṣe máa bá ọmọ Ọ̀yọ́ wọn greedy gan nígbèraga ọmọ ìlú ẹ̀ gangan la set up wọ́n ṣe investigation gbogbo kìíní yẹn tó jẹ́ ọmọ Ọ̀yọ́ ojúlówó gidi wọ́n máa fún wa ní gbogbo bagan isle ìwà tó gan wù lọ ìwà tó wù sáwọn òbí ẹ̀ báwọn òbí ẹ̀ gan ṣe jẹ́ àti ìṣèwádìí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ bàbá tí kẹ́tẹ̀ gbogbo information la máa fún yín. God bless you sir. Dẹ̀ ibi tó ń gbé nígbà tó wà ní Amẹ́ríkà tó ti ń ṣe findings náà. mi ò rò pé ní ìdí gbogbo ẹ̀ hello sir èmi ò rò pé ní ìdí gbogbo ẹ̀ kò sí nǹkan tẹ́mi fẹ́ báyàn ṣe deeply bẹ́ẹ̀ yẹn gbogbo ìjà tí mo bá fẹ́ jà ọ̀rọ̀ náà ni lórí bíbá yìí ó dẹ̀ ti tán bẹ́ẹ̀ God bless you sami ni wáyé ti sà. then bọ̀bọ̀ Aláàfin yẹn náà kí mọ̀ wá dé sọ̀rọ̀ mi yé iṣẹ́ tó ń ṣe ní Canada company tó ti ń ṣiṣẹ́ tàbí àwọn tó ń bá ṣiṣẹ́ source of income ẹ̀ ìwà wo ló ń wù gbogbo ẹ̀ la máa gbé síta fún yín. ọ̀dà gbogbo ẹ̀ gbé síta fúnra yín ni sà God bless you baba ẹ jẹ́ kí n máa lọ ẹjọ́ anything tẹ́ bá fẹ́ gbé jáde nítorí ẹnìkankan ẹ gbé jáde fúnra lára yín èmi àkàndá ọ̀rọ̀ àwòkọ́nkọ́ ní gbé nǹkan kan jáde nítorí èèyàn kan because mi ní interest nínú ẹ̀ ní tí mo ní interest nínú ẹ̀ ní story history anything aside that I'm not interested I am not interested gbogbo ìjà tábà jà kájà lórí bí gbogbo tábà sọ kọjá lórí ìtàn tí n bá ti ní nǹkan gidi tí mo fẹ́ wá sọ kí n sùn kí n enjoy ìwòrán mi kí n fara nísìnyí ó ti tẹ́ mi lọ́rùn God bless you n bá yàn àjàgúdórógbó mọ̀rúfù báwo ẹsẹ̀ fẹ́ wá báwo ló ṣe ṣe ilé ayé mo mọ bóyá ṣe ilé ayé fúnra lára mi tẹ bá ń gbọ́ tí mo bá sọ pé tí n bá bàjá red card ẹyọ kan mo máa fún mo mọ life history ẹ̀ kò tásìkò ni kò ì push mi ni tó mi ní láì ṣẹ̀ṣẹ̀ máa wá káàkiri òun ló ṣẹ̀ṣẹ̀ ń san $100 fáwọn èèyàn kan máa wá dì mí ńlọ́jà ń béèrè pé tó bá rí dì mí kí ni ó fi dì mí ṣe kò sí nǹkan tó kàn mí kò sí ti dùn mí so ẹ fi léyìn ó lẹ̀ ń tiẹ̀ àmọ́ lọ́rọ̀ ẹ̀ kò sí lára ẹran akandọ́ra gbogbo àjàwọ́ ara gbogbo àṣọ lójú ọlọ́rọ̀ bí n bá dúgbò olórí àdá àdá tán pé olórí àdá rèé lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi gbogbo ọmọ káàró òjíire bí ìgbà tí mo yà bàrà mo rè jẹ ni àná Olódùmarè ní fínsílẹ̀ I appreciate you all thanks so much òun ayọ̀ lásán ẹ like ẹ follow page mi lórí ẹ má gbàgbé torí Ọlọ́run ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ yín tẹ bá bá ìpolówó ọjà pàdé lórí program mi lórí YouTube ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má fò kó lórí ẹ má skip kó lórí ẹ kó lè bá àjà àǹfààní fún mi lónìí tàbí lọ́la orí tẹ́ lè ṣe mí nànú orí kan ṣoṣo tẹ́ lè ṣe mí nànú báàjẹ́ 1 minute báàjẹ́ 2 minutes báàjẹ́ 3 minutes ilé yín ọ̀pọ̀ jù láti fún ọ̀rẹ́ yín olólùfẹ́ àti àyànfẹ́ yín àwọn tí ò lè ṣe bẹ́ẹ̀ náà làwọn ọmọ Ọ̀yọ́ nìkan wọ́n rí fídíò mi fokó lórí ẹjọ́ tani ó tún wọn lórí burúkú lọ́wọ́ fokó lórí ẹjọ́ wọn ní gàmbàdì ọ̀tá kìtì onílẹ̀ lè tani ó tàtàyè irọ́ ìmọ̀ ọ̀mọ̀ná tó bá sì ní àrùn náà làwa náà máa ń rí ìjọba ní àmọ́ òun kò ní Ọlọ́run lára kíkírun ará kírun kò bọ́lọ̀ nínú àìkírun ará kírun kò bọ́lọ̀ ń kù ṣùgbọ́n lùtà bá ń pè ń kírun ká máa bá wọn lórí awọ láàárọ̀ lọ́sàn-án lálẹ́ kò sí ní tó burú mbẹ̀ torí pé ìrun kíkí yọ jáde nínú orúkọ wọn Ọlọ́run nìkan ní gbẹ̀dàgà Ọlọ́run ló sì mọ ibi tí ẹ̀dá ń lọ yóò gbogbo adébi tá à ń lọ lágbára Ọlọ́run gbogbo àgọ́ ọ̀já Ọlọ́run ràn lọ́wọ́ òtújọba Ṣèyí Mákindé bá fẹ́ sórí ọ̀n láṣẹ pé kan fẹ́ ní local government ìbá ṣe dùn tó àwọn èèyàn ti gba ẹni mọ̀ràn mú kẹ́ ẹ lọ sí Ilé Ifẹ̀ kẹ́ ẹ lọ káàkiri díẹ̀ ní tàdàbánú apẹ́ ẹ̀dùn I can't force you to do anything and level advice ó ní nǹkan tí mo lè ṣe àwọn èèyàn kan sọ wípé ká dá group lẹ̀ nítorí àgọ́ ọ̀já bóyá torí pé òye rẹ̀ òye mi dáadáa àwọn tí wọ́n fẹ́ ká dálẹ̀ tí wọ́n bá dálẹ̀ tẹ́ bá fi mí síbẹ̀ tẹ́ bá fi mí sàdmí no problem màtẹ́mi náà bá ti wá ronú bá ṣe lè dálẹ̀
mo rí pé àwọn èèyàn kan sọ wípé ó yẹ ká béèrè fún Alaago Oja Palace Fund. Èmi ní ìṣòro mi ni pé mi ò kí ń sábà fẹ́ involve nínú anything money torí tí máa ń gbẹ̀yìn rẹ̀ náà ni, but màá bá àwọn ọmọ Alaago Oja sọ̀rọ̀ wọ́n bá ní interest nínú ẹ̀, you hear from me. And ẹ̀yin tẹ̀dẹ̀ fẹ́ ká ṣe náà ẹ mọ̀ pé ó ṣòro láti gather àwọn èèyàn, we don't know people of like mind. Bóyá àwọn tẹ́ fẹ́ pèsè group wọn ní interest, tá a bá fẹ́ add èèyàn mọ́ group kí ni ká máa lò, ṣé ká máa send link ni àbí ká máa sọ fáwọn èèyàn kan join wa, ok? A ṣàrònú lórí ọ̀nà bá ṣe lè gbégbà. Mọ̀ báwọn èèyàn kan ní interest láti support Alaago Oja, majority dẹ̀ lè ní interest láti dá iléeṣẹ́ sílẹ̀, but another way ò ní pé kí government ó fún wọn ní local government tiwọn. I love you all, God bless you. Ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko television ẹ máa bá mi support page yẹn. Ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́fẹ́ kájọ ṣẹjá sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni bí omi àfòwúrọ̀ pọn. Àjò wa ṣe o. God bless you, I love you all. Ó dàárọ̀ òun rí lásán.